most precious everlasting hand. And we want to believe strongly that God has been blessing you along the line. You can text us, you can let us know. If you have any question bothering your mind, you can send it forth. And we believe that God will attend to your problems in Jesus' name. Amen. And the minister remains Pastor P.B. Oweye. But before he comes to the podium to deliver God's message to you, we want to listen to a choir rendition, believing strongly that God will bless us as we listen in Jesus' name. Amen. Ní orúkọ Jésù. Amen. Jesus' Ní name. orúkọ ńlá Jésù Kristi. The mighty name of Jesus. A tún dúpẹ́ ní àṣálẹ́ yìí. Thank you once again this evening, Lord, Tó gbà wá láàyè láti wọnú Bíbélì. for accommodating us to study your word. Gbogbo ibi táwọn ọmọ rẹ̀ á ti gbọ́ wa. Everywhere your children will listen to us. Olúwa nírọ̀lẹ́ ìṣí wa níyè. Open Amen. our understanding this evening. Jẹ́ kó yé wa. To Amen. understand. Jẹ́ kó mú èso jáde. Bear Amen. fruits. Jẹ́ ká yé wa kógo fún orúkọ ńlá. Amen. Life will bear glory to you. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gbàdúrà. Amen. Àwọn orílẹ̀-èdè apá kẹfà ní abẹ́ ẹ̀kọ́ lórí òkè Ólífì. Judgment of the nations. Part 6. Under the central topic, Olivet's Discourse. A ti bára wa sọ̀rọ̀ pé ìdájọ́ yìí ó wà fún àwọn orílẹ̀-èdè nínú ayé níbí la ti máa ṣe ìdájọ́ yìí kì í ṣe ọ̀run. We've convinced us in the scriptures that this judgment will take place in this world, not in heaven, over all nations. Kí a tó bẹ̀rẹ̀ ìjọba Kristi nínú ayé ní ẹgbẹ̀rún ọdún Before the peaceful millennial reign of Jesus, ni a ṣe ìdájọ́ yìí lórí ilẹ̀ ayé. this judgment will be pronounced upon the earth. Kókó tí ìdájọ́ yìí dẹ̀ dúró lé lórí The hanging principle of this very judgment òun ní ìwà tí àwọn ènìyàn tó wà nínú ayé tó jẹ́ orílẹ̀-èdè tí wọ́n ń hù sí àwọn arákùnrin àwọn tí Jésù pè ní arákùnrin rẹ̀. it has to do with the relationship of the people of the world to Jesus' brethren. A dẹ̀ ti fẹsẹ̀ dẹ̀ múlẹ̀ pé àwọn arákùnrin Jésù gẹ́gẹ́ bí ẹ̀kọ́ yìí ni àwọn Júù tó gbanú ìtújú kọjá. And the brethren of Christ, according to this very lecture, are the tribulation saints of Israel. Afẹ́jú ẹ̀ ajẹ́kọ̀ọ́yé wa láti inú Bíbélì pé oríṣìí èèyàn méjì ló jẹ́ arákùnrin Jésù, àwọn ènìyàn rẹ̀ nípa ti ara tí ń ṣe Júù àti àwọn tó bá gba Jésù tó di àtúnbí ọmọlẹ́yìn. We categorize it, brethren into two: the Israelites, who are brethren of Jesus in the flesh, and the believers who are born again. Níbi ìdájọ́ orílẹ̀-èdè yìí àwọn onígbàgbọ́ tó jẹ́ arákùnrin Jésù ò ní sí níbẹ̀, ìgbàsókè á ti kó wọn lọ, àwọn yẹn ń bọ̀ láti wá jọba nínú ìjọba ẹgbẹ̀rún ọdún ni. The saved saints of brethren of Jesus, those who are born again, they would have been taking place, participated in the resurrection. They are only coming, following Jesus to come and reign during the millennium. Àwọn orílẹ̀-èdè a ó dá wọn lẹ́jọ́ ìhà tí wọ́n kọ sí àwọn gbogbo arákùnrin ìbáṣe onígbàgbọ́ tó tẹ̀lé Jésù, ìbáṣe Júù tó tẹ̀lé Jésù, ìwàkiwà tí ẹnikẹ́ni bá hù sí àwọn arákùnrin Jésù tó gba Jésù gbọ́, àwọn yẹn á béèrè lọ́wọ́ wọn níbi ìtẹ́ ìdájọ́ orílẹ̀-èdè yìí. All the actions and reactions of the people towards Jesus' brethren, whether those who were born again or his brethren in the flesh, will be the basis for the judgment under this very. Tí a bá máa ṣèyẹn sí àwọn tó wà láyé, mélòó ni àwa onígbàgbọ́ ìwà tá a bá hù sí arákùnrin
àtàrábìnrin bó tilẹ̀ jẹ́ pé a ò ní dá wa lẹ́jọ́ bí orílẹ̀-èdè bá ṣe ń dá wọn lẹ́jọ́ àti ré ìdájọ́ kọjá àti bọ́ sí iye ṣùgbọ́n àwa ó gba èrè ntẹ́nìkankan bá ṣe sí àwọn arákùnrin Jésù. If this could be carried out in the flesh, that is in this world, how much more we Christians, all the good dispositions we manifest to brethren, there is going to be reward definitely. Nínú ká pàdánù tàbí ká gba èrè. It's either we are rewarded, we are rewarded, or we miss the Ó lẹ́ni tó mark. bá dẹ̀ pàdánù ìgbàlá rẹ̀ á dàbí èdè ìtàfẹ́lánú náà kọjá. And anybody that suffer loss, his salvation will be compared as the one passing through fire. Níjẹjọ ní pàtó à ń wo apá kejì àwọn tí ò hùwà rere tí ò ṣe ìtọrẹ àánú tàbí kí wọ́n ṣojú rere tí ò fi àánú hàn sí àwọn arákùnrin Jésù. Èdè kan la gbéyẹ̀wò níjẹjọ nínú Matthew orí 25 yẹn verse 41 a parí èdè yẹn orí èdè yẹn la wà lónìí pé ẹ kúrò lọ́dọ̀ mi. One of the parts of the people that did not behave well to the brethren of Jesus Christ in Matthew 25:41 was what we deliberated on last week, and we are to continue from there. And the statement hanging there is, "Depart from me." Ìfáàrà tó wà lọ́wọ́ wa níbí. Our introduction. A máa wò ó. Ìdájọ́ Ọlọ́run ó jẹ́ òtítọ́. The judgments of God are all just. Thank you very much. Òun ló sì máa jẹ́ olùdáláre. Nǹkan lolùdáláre so kò sẹ́nìkan tó lè dá lẹ́bi. He is the only justifier. He is the one that will justify everyone. Ohun tó bá dẹ̀ ṣe ó jàre lórí ẹ̀ náà ni. And whatever he judges is right and final. Ẹ má gbàgbé ìdájọ́ rẹ̀ ó jẹ́ òdodo. His judgment is righteous judgment. Arákùnrin Henry ló kọ àkọlé yẹn tí a kàn yá lò. That was written by M. Henry. Ẹ má jẹ́ àgbàgbé pé ọ̀rọ̀ àánú ó ká Ọlọ́run lára pé ká ṣàánú fáwọn arákùnrin Jésù. We should not forget that the issue of mercy, to show mercy to Jesus' brethren, is very, very, very much prime in the heart of Àwọn God. Ámórì àtọmọ àwọn ọmọ Móábù àti àwọn ọmọ Ámónì nígbà tí Ísírẹ́lì ń bọ̀ ní aginjù. The Ammonites and the Moabites, when the people of Israel were marching in the wilderness, Torí wọ́n kọ̀ láti fún wọn ní oúnjẹ àti omi lójú ọ̀nà ìrìn àjò lọ sílẹ̀ ìlérí. because they refused to give them neither food nor water on their journey to the land A ò of gbà Canaan. wọ́n láàyè láti wọ ibi mímọ́ ìran wọn dé ìran karùn-ún àbí kò ní wọ àwùjọ àwọn ọmọ Ọlọ́run. Their generations Ìran kẹwàá gan. generations, or they were not allowed to enter into the sanctuary of God. Torí pé wọn ò fún wọn lómi àti oúnjẹ lójú ọ̀nà Simply ìrìn. because they withheld water and food from Ẹ má them. gbàgbé ọmọ Lọ́ọ̀tì ní Móábù àti Ámónì o. Remember, the Ammonites and the Moabites are children of Lot. Lọ́ọ̀tì tó dẹ̀ jẹ́ aráalé Ábúráhámù tímọ́tímọ́. And Lot happened to be the Ẹ̀rí àkọọ́lẹ̀ nephew yẹn of kódà ṣe ni wọ́n Abraham. forí gbègbè ṣe ni wọ́n forí gbègbè. They were Deuteronomy orí ìkẹtàlélógún They were àgbẹ̀ àìfún wa. In Deuteronomy chapter 23, verse 3 to 5. Ẹ jẹ́ ká sáré ka èdè kékeré yẹn bẹ̀ ká fi nára wa létí. ọmọ Ámónì tàbí ọmọ Móábù kan kì yóò wọ inú ìjọ ènìyàn Olúwa. Torí kí Àní dé ìran kẹwàá ènìyàn wọn kì yóò wọ inú ìjọ ènìyàn Olúwa láéláé. And Ammonites or Moabites shall not enter into the congregation of the Lord. Even to their 10th generation, their descendants shall not enter into the assembly of the Lord forever. Nítorí tí wọn kò fi omi pẹ̀lú oúnjẹ pàdé yín lé ọ̀nà nígbà tí ẹ̀yin ti Egypt jáde wá, àti nítorí tí wọ́n bẹ̀wẹ̀ Bálámù ọmọ Béórì ará Pétórì. ṣé ẹ rí iṣu pé sọ̀yìnbó ẹ̀. Because they did not meet you with food and water on the way, when you came forth out of Egypt, and because they hired Balaam, son of Beor, and Pethor of Mesopotamia, against you to curse you. Ìgbà tí jẹ́ orí keje. When Jesus was on Mount Olive giving the lecture of Matthew chapter 5, 6, and 7, Pé ẹ̀kọ́ yẹn wà fáwọn ẹni ìràpadà tá a ti pààrọ̀ àyà wọn.
I said that for those who can practically put that lecture into practice are those whose heart have been changed. Jésù ń ṣẹ̀kọ́ yẹn pé nígbà tí ìjọba Ọlọ́run bá ti ń farahàn nínú ayé ènìyàn nínú ọkàn mọ́ ènìyàn nǹkan tán máa fi gbélé ayé rè. Jesus was envisaging the time that when the kingdom of heaven, the life of God enters into man, their lifestyle will change to that. Ẹ̀yin ikú oró, ẹ̀yin àjíǹde ìyẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú ìjọ. That started after the resurrection of Jesus Christ. So kò sí bí a ṣe lè dára wa láre kí a máa gẹ́gùn lérí ẹni tó ṣe wá níkà ká má ṣoore fún wọn. Ó ní bí ọ̀tá rẹ bá ń ṣe bí sí ọ, ó ní fún ní oúnjẹ, fún ní omi mu. We should not be retaliative. Even when our enemies curse us, the Bible said, because our heart has been changed now, we should offer them food and water. Bàbá Paul tún tẹnu mọ́ nígbà tó dé Róòmù orí kejìlá. Paul corroborated this in Romans chapter 12. Ìjọ tí a bá ti bẹ̀rẹ̀ sí ń gbẹ̀san ara wa la lé Ọlọ́run kò lórí àga ayé wa Ọlọ́run ti kú Ọlọ́run ò lè gbèjà wa àtúrà wa gbèjà. Any day we start retaliating or fighting for ourselves, that's the day we technically edge God out of our control. Ọlọ́run ò sí nínú ètò ayé wa máa dẹ̀ fi wá sílẹ̀ ká máa bá rí ara wa yí And lọ. God will ignore us and probably abandon us to ẹnikẹ́ni manage tó our bá ti lives. lójú ìgbẹ̀san kò lè jàre kan lọ́dọ̀ Ọlọ́run á jìyà. Anybody that is vengeful can never be justified before God. Yàtọ̀ sí pé ìwọ gan ló máa jìyà rẹ̀ nínú ọkàn rẹ níbí. Apart from the fact that you will be under obsession here, affliction, you will have problem here physically, Kódà wàhálà yẹn gan lè pa ọ́ nínú àgọ́ and you might even die of a heart attack and heart failure. Tọ́lọ́run ti jáde sí wọn. But look at the Pé wọn ò fún ni angle lómi. from where God came out to them. Wọ́n ń bá Ísírẹ́lì dọ́ta wọn ò fún wọn lómi àtòúnjẹ. They kept enmity against Israel, refusing to give them food and water. Torí àka Bíbélì mi ò tí rí ibi tí Ísírẹ́lì ti ṣe Móábù àti Ámónì. I'm not seeing where Israel offended Torí Ammonites tí ò bá ṣe and Ábúráhámù Moab. ayé Lọ́ọ̀tì á bàjẹ́. Because if it wasn't Abraham, Lord would have been destroyed. Ámónì wọn ò ní bí Móábù And tí ò even bá ṣe Moab and Ábúráhámù tó Ammon gbàgbọ́. wouldn't have been Òun ni ò jẹ́ kí delivered. Lọ́ọ̀tì kú sí Sódómù It was Abraham who didn't allow Lot to die in Sodom. Àwọn àmọ́ kan tán rí òótọ́ fún wọn lóúnjẹ àtomi lójú ọ̀nà. Well, I didn't know what would have transpired that made them to hate Israel. Kákúkú sọ pé ìlara gbé wọn wọ̀. Or may we say that they are malicious, they are envious. Torí èdè tí a gbọ́ ní Bíbélì ni wípé ọba Móábù nígbà yẹn sọ pé wọ́n pọ̀ òkú lórí ilẹ̀. What we got to know is that the Barak, the king of Moab, said that the people of Israel were so many on Ṣé earth. rí àwọn ẹ̀dá ènìyàn tó ń gbénú wa tí a bá gba Jésù láyè kó gbọ̀kan wa là ká yọ̀ǹda rẹ̀ síbi àgbélébù àwọn ẹ̀dá ènìyàn yẹn ó máa yọ wá kúrò ní ìjọba lọ́run tá a bá ṣọ́ra. There are human characters, Adamic nature in man, intrinsic in man. If we are not born again and after which we surrender totally to God, those characters, when manifesting, may debar us from entering the kingdom. A ò ní àwáwí kan láti má ṣoore fún àwọn ènìyàn Ọlọ́run. A ní àwáwí kan. We have no excuse for not doing good to the people of láti má God, fún ẹnìkan lómi. for not giving people Ẹni tó water and gbẹ̀ngbẹ̀ ká má fún food. lómi. If those who are Ẹni tẹ́bi thirsty to ń pa give ká má water, ṣèrànlọ́wọ́ and those who fún. are A ní hungry àwáwí kan for rárá. giving food, we have A ní no àwáwí excuse. kan rárá. We have no excuse. Ẹ̀mí mi máa ràn wá lọ́wọ́ o. The Holy Spirit will help us. Ẹ má gbàgbé àti Don't Ísírẹ́lì forget. ti ara àti Ísírẹ́lì ti ẹ̀mí. Both physical and spiritual Israel. Àwọn ẹsẹ̀ yẹn wà bẹ́ẹ̀ ẹ máa ka àkókò lè jẹ́ kí n máa ka gbogbo ẹsẹ̀ fún wa. Ísírẹ́lì ti ara àti Ísírẹ́lì ti ẹ̀mí. The physical Gbogbo wọn and spiritual Israel pátápátá should be taken care ló of. ṣe pàtàkì. Ísírẹ́lì ti ẹ̀mí ní àwọn ẹni ìrà padà. The spiritual Israel are those who are born again, Christians. Èdè Róòmù orí kan ní ẹsẹ̀ 29 ìkọlà àti ẹ̀mí. Those who are Ìkọlà àti ara. spiritually circumcised, not of the flesh. Ṣùgbọ́n àwọn Ísírẹ́lì tí a bí nípa ti ara. But the physical Israel Ó ní kì í ṣe gbogbo Ísírẹ́lì ní Ísírẹ́lì. is not all Israel that are Israel Kì í ṣe anyway. gbogbo amábàmù ní irú ọmọ. And not all children Ó ní that àwọn came ọmọ from ìlérí ní Abraham ọmọ. are Bẹ́ẹ̀ children. ni ṣe wí nìyẹn. Or except the children of promise is the actual child. Fún Ọlọ́run ó ṣe pàtàkì sọ́lọ́run. That way, so gift is very important to God. Ẹ̀mí máa ràn wá lọ́wọ́. May the Spirit of God help us. Èdè kan wà tí arákùnrin yẹn rí lò mo gbìyànjú láti sọ lédè ara mi kó lè yé wa díẹ̀ pé tí
tí a bá torí èrè pé Ọlọ́run máa bùkún wa ṣoore fún àwọn tí ara ni, ẹ jẹ́ ká torí ìdájọ́ ṣoore. If we don't, because of reward that we come hereafter, do good to people, why not because of judgment that we come after? Torí èdè kan wà nínú Jacob orí kejì ẹsẹ̀ kẹtàlá tó mú ẹsẹ̀ yẹn jáde. In James chapter 2 verse 13. nítorí ẹni tí kò ṣàánú Bẹ́ẹ̀ni. tí a ó ṣe ìdájọ́ fún láìsí àánú. Ẹ gbọ́ èdè yẹn o, and take it in English. For to him who has shown no mercy, the judgment will be merciless. But Ẹni tí ò ṣàánú kí ni a máa ṣe fún ìdájọ́ rẹ̀ ò ní láàánú. If you don't show mercy, naturally here, your own judgment will be very severe. So- It will be without mercy. Torí èdè yẹn Because of that bí ẹ statement, bá dẹ̀ ka Jacob dáadáa, To read ẹ̀kọ́ the Jacob yẹn ó ń sọ̀rọ̀ bí wọ́n ṣe máa ṣoore fún àwọn kírísítẹ́nì, àwọn ọmọ Ọlọ́run tí a tú káàkiri tó wà náà wàhálà, bá a ṣe máa ṣàánú fún wọn ló ń ṣi gbogbo ẹ̀kọ́ ẹ̀dẹ́ lórí. he was explaining how Bí ẹ bá kà dáadáa, the Christians bí ẹ ṣe in ṣoore. diaspora who have been Bí ẹ ṣe persecuted ní ṣojú should be ṣáájú taken nínú care orí of without a partiality. Tí a bá torí pé a rèrè gbà pé a ti wá kú àbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, ẹ bọ́ sínú ayọ̀ Olúwa rẹ, ẹ jẹ́ ká torí pé ìdájọ́ wà o, pé ìdájọ́ wà kábàá lè ra àánú gbà lọ́dọ̀ ìdájọ́, ẹ jẹ́ ká ṣoore. If we don't, because of the reward, do good, why not because of merciless judgment? Thank you Do very good. much. Ìdájọ́ tí ò láàánú. Merciless judgment. Matthew orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n, ẹ jẹ́ ká kà díẹ̀ lónìí. Let's go to Matthew 25 today. Verse 41 through 45, ibẹ̀ mo ti yá èdè kékeré tá a máa lò, ẹ sáré bá a kà díẹ̀ bẹ́ẹ̀. Nígbà Yẹn là náà ń ni bá a yóò- lọ. Yes. nígbà náà ni yóò wí fún àwọn tí ọwọ́ òsì pé ẹ lọ kúrò lọ́dọ̀ mi ẹ̀yin ẹni ègún sínú iná àìnípẹ̀kun tí a ti pèsè sílẹ̀ fún èṣù àti fún àwọn áńgẹ́lì rẹ̀. Mo ti ṣàlàyé Then- àwọn kókó tí a máa wò níbẹ̀ níjẹ̀jọ́ ẹ sọ òyìnbó ẹ̀. Yes. then he will say to those at his left hand, Begone from me, you cursed, into the eternal fire prepared for the devil and his angels. nítorí ebi pa mí ẹ̀yin kò sì fún Ó mi ti ní tó oúnjẹ. tí mo fẹ́ lò nìyẹn. Ẹ kúrò ní ọ̀dọ̀ mi, Depart ẹ̀yin from ẹni me. ègún Ye la máa cursed. wò lálẹ́ yìí. That's what we want to examine tonight. A wò díẹ̀ sínú náà àìnípẹ̀kun, a lè parí yẹn, a máa tẹ̀síwájú We lọ́sùn look a lọ́jọ́ mi little lágbára Ọlọ́run. in the everlasting Ibẹ̀ fire. la ti máa rí i pé iná yẹn tá la pèsè rẹ̀ fún inú ẹ̀kọ́ tó ń bọ̀ láti wò. Then next week we examine who are the proper people destined or figures destined to that fire. O. We examine. Àwọn èdè Jésù yẹn la á wò dáadáa kó yé wa, ṣùgbọ́n kókó talẹ́ yìí ni pé mo ṣàlàyé níjẹ́jọ́ pé ẹ kúrò ní ọ̀dọ̀ mi, òdì kejì rẹ̀ ni pé ẹ wá sí ọ̀dọ̀ mi, yẹn la wò níjẹ́jọ́. Depart from me, the opposite was examined, which means come to me last week. Tí a bá wá sọ́dọ̀ rẹ̀ lónìí, If we come to him today tí a farabalẹ̀ tẹ̀lé lónìí, and diligently follow him, èdè ẹ kúrò lọ́dọ̀ mi ò ní dé bá wa o. the language depart from me will never be our portion. Àwọn tí ò bá ti wá sọ́dọ̀ rẹ̀ lónìí kan gba ìsinmi lónìí. Those who refuse to come to him today, Àwọn tí ò tẹríba fún lónìí, those who refuse to bow àwọn ló down máa to gbọ́ him, èdè pé ẹ kúrò lọ́dọ̀ mi. we hear depart from me at the end. Lórúkọ Jésù, èdè burúkú yẹn ò ní jáde sí wa lọ́jọ́ May that ìdájọ́. statement not be pronounced on you at the end. Olúwa á ṣí wa létí lónìí o. The Lord will Amen. open our ears Láti today gbọ́ ìpè, to hear the trumpet. Amen. àwọn àgùntàn mẹ́mọ́ ohùn mi. My sheep will hear my Wọ́n ń voice. tọ̀ mí They lẹ́yìn. follow me. Wọ́n á fún wọn ní ìyè And nípa I will ẹ̀kún. give them eternal Kò dẹ̀ life. sẹ́ni tó máa já wọn gbà ní And ọwọ́ nobody mi. can pluck Kò them sẹ́ni out tó of my lè já wọn hand. gbà ní ọwọ́ bàbá mi. Nobody can snatch them out Bàbá of mi my tó fi father's wọ́n lé mi hand. lọ́wọ́ ju gbogbo wọn lọ. For my father that hands them over to me Lónìí is ìpè greater tó than ń jáde them ni all. pé wá sí ọ̀dọ̀ mi. The statement today is come Wá unto sí me. ọ̀dọ̀ mi. Come unto me. Wá sí ọ̀dọ̀ Come mi. unto me. Wá sí ọ̀dọ̀ Come mi. unto me. Èdè yìí á yí padà ní ọjọ́ kan. If that language will be reversed A one ní day, ẹ kúrò ní ọ̀dọ̀ mi. saying, depart from me. Lórúkọ Jésù, etí wa ò ní gbọ́ èdè burúkú yẹn o. May we not hear that voice at the end. Ṣùgbọ́n mo tẹ̀síwájú, ẹ kúrò ní ọ̀dọ̀ mi, ẹ̀yin ẹni ẹ̀gún. Say, depart from me, ye cursed. Tàbí ká kúkú sọ pé àwọn ní ọmọ mo ṣe máa gbé ní Yorùbá ṣùgbọ́n ní English níbí accost. Ẹni ìfibú. Ẹni ìfibú. Kẹ́ni ìfibú náà ni ẹni ìfibú. Thank you very much.
tí a bá wo Kọ́ríńtì kìíní orí kẹrìndínlógún ẹsẹ̀ 22 ó ní bí ẹnikẹ́ni kò bá gba Jésù Olúwa kó di ẹni ìfibú anathema. Say, another word you can use as a synonym to that is accursed or anathema in 1 Corinthians chapter 16 verse 22. bí ẹ̀ka 16 yẹn rí ẹ jẹ́ kí ìtumọ̀ èdè yẹn yé wa bí dáadáa. ẹnikẹ́ni kò bá fẹ́ Jésù Kristi Olúwa tí o bá fẹ́ ẹ jẹ́ kí ó di anathema bẹ́ẹ̀ ni maranatha. ó àárọ̀ àmàránàta èdè mẹ́rin nìyẹn Jésù wà ń bọ̀ nìyẹn anathema yẹn ni mo fẹ́ mú ó di Take ìfibú. anathema, which is accursed. If anyone does not love the Lord, does not have a friendly affection for him, and is not kindly disposed towards him, let him be anathema. That He shall be accursed. that is accursed èpè mọ́ ó forí gbé He is accursed, finally. wọ́n ṣe pé wọ́n á ṣẹ̀ṣẹ̀ ṣe pèlè lórí èpè wà lórí rẹ̀. There is a curse on him bàbá wa already. ka Bíbélì èdè yẹn á máa yé wa. By the time we go on, we will understand better. lórúkọ Jésù oríwọ ò ní jórí èpè o. He is accursed mo in lóríwọ ò ní Jesus' jórí name. èpè o. Amen. sọta bá ń sọ pé ẹ máa lọ ẹ̀yin tó wà ní abẹ́ ìfibú ẹ wà ní abẹ́ ẹ̀gún wà lórí yín tó ní ẹ̀kú lọ́dọ̀ mi. Say, depart from me because you are under a curse. Tí a bá ní The ká curse túmọ̀ is in rẹ̀, your life. ká bá túmọ̀ rẹ̀ dáadáa. Through that ẹ̀gún we wà is- lórí gbogbo ẹni tá a bá ti bí nínú Ádámù is anathema anathema. So well simplified, anyone bound by Adam is under a kì í curse. ṣe pé It's àṣẹ̀ṣẹ̀ máa anathema. kẹ́gun lé lórí. He has inherited a curse. èpè wà lórí rẹ̀. There's a curse inherent tí in a bá him. ti bí ọ nínú obìnrin èpè wà lórí Once rẹ̀ you yọ are born ọ̀rẹ́dì into àkọ́. this world, ó you dìgbà are, tó you bá are wá sọ̀dọ̀ inherently Jésù ká tó cursed. ṣe oògùn èpè yẹn. It is when you come to Jesus You are that under curse is a removed. curse. You are born under a curse. You are intrinsically accursed. So ìgbà tí Jésù wá ń lo èdè níbi kíkẹ́ bó ṣẹ̀ṣẹ̀ ń ṣèpè ẹ̀ máa sọ pé bàbá ò ṣèpè èpè Ọlọ́run tó ṣẹ́ lákàtẹ̀kọ́ ṣe a ò ṣẹ̀rọ rẹ̀ lórí wọn abẹ́ èpè lẹ́wà ẹ máa lọ abẹ́ ìbínú lẹ́wà ẹ máa lọ abẹ́ ègún lẹ́wà ẹ máa lọ abẹ́ ìparun lẹ́wà ẹ máa lọ. The implication is not that Jesus is pronouncing a curse upon them, is that the curse they inherited from Adam were not removed. Therefore, they cannot dwell with the Lord Jesus. Torí ẹlòmíì lè Depart máa from me. ẹlòmíì a máa túmọ̀ Bíbélì a máa lọ máa ra ẹ̀ lẹ́sẹ̀ pé Somebody might Jésù tó ní ká má ṣe pé ló misinterpret tún the ṣe pé Bible. rárá o Jésù ò ṣe pé lọ́tún Here, there's no kò fresh fẹ́nikẹ́ni ré there's no fresh kì í ṣe pé ṣe ló máa curse débẹ̀ pé here. kéèpé máa mọ yín abẹ́ Jesus ìkúlẹ̀ was wà not cursing them. àníkẹ́ ẹ bọ́ ìkú orí He was yín ẹ only bọ́ telling them- nítorí náà torí ẹ gbé kalẹ̀ abẹ́ ìkúlẹ̀ wà kéèkú orí yín ẹ máa rẹ rù yín lọ abẹ́ ìparun lẹ wà abẹ́ iná lẹ wà abẹ́ ìdájọ́ lẹ wà abẹ́ wàhálà lẹ wà ẹ máa bá wàhálà yín lọ àníkàtù yín lára ẹ gbọ́. In other words, he's being told to depart because they were supposed to be loved. They were supposed to be delivered. The curse supposed to be removed in Christ, but they persisted. They refused torí to pé receive abẹ́ Jesus. ìkú náà wà yìí Because they were under a curse. any Adamic man ó fẹ́ràn àti gẹ́gùn. And that is why a natural man is prone to cursing. ó fẹ́ràn àti finire He likes to curse people. ẹ̀dá àánú ò sí nínú rẹ̀ ẹ̀dá àánú ò sí The nínú rẹ̀ nature of mercy is not inherent tó bá ń ṣe in nǹkan him. kan ó ń retí èrè níbẹ̀ If ni he does anything at all, òun he's ṣe kó expecting ní a reward. Ọlọ́run ilé tí bíbé Not that he has the heart of God. He doesn't have the mind of God that is implanted in believers. Matthew orí ìkarùn-ún In tẹ́ bá ń Matthew gbé chapter tẹ́ bá ń 5. gbé láti bí verse 43 títí dé 48 àbí 44 títí dé 48 pé níbi tó ti ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ìfẹ́ When he pé was kí a teaching ó us parí ẹ̀ pé ẹ pé love, pé bàbá yín ní ọ̀run That- ṣe pé that be perfect because your Father in heaven bàbá is yín perfect. rọ òjò sí oko Because ìgárá God causes rain to fall upon kì even í the ṣoko wicked, not àwọn ènìyàn rẹ̀ nìkan ló ń ṣoore only fún. on the field of his own So people. ẹ̀yin tó bá ti jẹ́ tèmi ẹ wà á ní ọkàn mi. If you are of mine, you will have my own attitude. Ẹni Heart. tí ò gba Jésù kankan ò nírú ọkàn yẹn. Matthew chapter 5. Anyone that is not born Let's again go to doesn't have such kind beginning of 44 disposition, to make it heart. clear. 44. ṣùgbọ́n èmi wí fún yín Yes. ẹ fẹ́ àwọn ọ̀tá yín ẹ súre fún àwọn tí ń fi yín ré But I tell you, love your enemies and pray for those who persecute you.
ọkàn rẹ̀ padà ló máa fẹ́ràn ọ̀tá rẹ̀ òun ló máa súre fẹ́ni tó ń ṣe níkà. ẹ ṣoore fún àwọn tí ó kórìíra yín. ṣé ẹ ti gbọ́ tó ń ṣe búburú sí yín. It's only the redeemed that have that mind of even loving his or her own enemy. lẹ́yìn ìgbà tí a dá láre tán. After he has been justified, ẹ̀dá Ọlọ́run ti wọnú ọkàn rẹ̀. the nature of God has entered into him. ó gba Bíbélì láyè láti máa jẹ́kẹ́ dájẹ́ farahàn nínú ayé. You've accommodated the Bible for the nature of ìyẹn la fi ń sọ pé Christ òun to la fi spread ń pè in his wọ́n ní life. ẹni ìràpadà ẹni That's tí why a we ti call yí them padà. the redeemed, who have been changed, à ń sọ pé ó di ẹ̀dá who have tuntun. been recreated anew. ó ti bọ́ ohun àtijọ́ He lẹ̀. has put off the Adamic So, nature, àwọn yẹn the old man. ló máa ṣoore fún àwọn tó ń ṣe wọ́n níkà. Those people will bless It's those not- who are wicked to them. ẹni tó bá wà lábẹ́ ẹ̀gún ẹ̀mí ẹ̀gún yẹn ló máa ti láti máa gégùn lẹ́ni tó bá ṣe níkà. Anybody who is under a curse will continually curse others. a kàn He rí can only give what he has. a rí àpẹẹrẹ kékeré lọ́dọ̀ òun ni a fi pé tán bá rí tẹ́ bá rí kéde kan ní Bíbélì tí a fi pé Dáfídì ní ẹni ọkàn Ọlọ́run òun là ń sọ̀rọ̀ lé lórí. There's anything that qualified David to be Kò sí a man ìkan- after God's heart. Ọkàn tó That is exactly what we are talking ibi tó about. ti jọ Ọlọ́run rè That because he resembles God there. ibi tó ti jọ Ọlọ́run rè Ọlọ́run dán wò ní ọ̀nà gbogbo ó pass lórí gbogbo. God tried him in all dimensions and he passed. ó gbé ọ̀tá rẹ̀ lé lọ́wọ́ He gave him his enemy ó gbélé lọ́wọ́ lẹ́ẹ̀mejì about 2 times to slaughter. ó gbélé lọ́wọ́ lẹ́ẹ̀mejì Easily to slaughter him 2 times. ó ní ibi òní tọwọ́ mi ṣe. He said, evil can never be perpetuated ó through ní ẹni me. àmì òróró Ọlọ́run. Say, this is God's anointed. lẹ́yìn ikú rẹ̀ After his death, Ọlọ́run tó dán wò lẹ́ẹ̀mejì. God, after the death of Saul, pé bóyá ó máa tempted him 2 yọ̀ pé bóyá times. ó máa láyọ̀ pé ọ̀tá ń kú. Maybe he will rejoice that his enemy is dead. àgbẹ̀ àwa fún níròyìn He was given a news, àmú adé tó wà lórí ọba àgbẹ̀ wa sọ́dọ̀ rẹ̀ and evidence of the king's crown was brought, àmú wa sọ́dọ̀ rẹ̀ and the sword. ara Amálẹ́kì ní adé orí rẹ̀ rí kò lè èmi ni mo pa. And then somebody said, America, say, I was the one that finally slaughtered it. Dáfídì ní David said, o kó bára rẹ̀ you put yourself into ó trouble. pa ẹni àmì òróró You have Olúwa implicated yourself by killing God's anointed. ẹ bá mi kọlù Go and smite him and kill him. pẹ̀lú bọ́ṣọ ẹ̀lẹ́ tó faṣọ ya David, he tore his garment. pẹ̀lú kéwú lérí He lamented. pẹ̀lú bẹ̀rẹ̀ sí í sunkún. He put the ashes on his head and ẹwà lamented. Ísírẹ́lì lọ Say, the beauty of Israel is ẹwà gone. Ísírẹ́lì lọ. The beauty of Israel is Ó gone. kékékékéké. He cried and lamented and mourned nígbà tó gbọ́ Saul ìròyìn yìí. when he heard the news. àwọn akẹ́tọ́ lọ gẹ́rì ìṣòbíṣẹ́ẹ̀tì. Some Ọmọ Saul. went to behead the Ishbosheth. Behead wọ́n rìn lọ Ishbosheth, wọ́n lọ the bá son of níbi tó Saul. sùn sí ní ọ̀sán gangan. They went to kill wọ́n him ṣe where bí he wọ́n was fẹ́ mú sleeping in nǹkan. the afternoon. wọ́n gé orí rẹ̀ níbi tó ti ń ṣe siesta. They cut his, they beheaded him, wọ́n gbé orí yẹn rìn láàrin òru. and they carried the wọ́n gbé head dọ́dọ̀ Dáfídì in the àwọn night. méjì. And Wọ́n 2 ní of them, they orí brought ọ̀tá rẹ̀ they brought the head rèé of gbàgbàgbàgbàgbà and brought it to David. David ó lẹ́ said, make mistake. He said, you made a mistake. ó lẹ́ni tó mú ròyìn wá pé ó ló purọ́ mọ́ra rẹ̀ kóun lòún pa bàbá. And the one that told lie that he was the one that killed Saul. ó ló kúkú ọ̀nà ó ní nítorí That náà he mélòó died like that. ẹ̀yin ìka ènìyàn tẹ́ ẹ pa olódodo nínú ilé rẹ̀ ní ọ̀sán gangan ó ní ẹ gé wọn lórí dànù. Then he had termed them wicked by beheading a man, a righteous man, in his house in the daytime. They were Abneri killed. olórí ogun tó jẹ́ pé tọ́wọ́ ẹ̀ bá tẹ David ló máa pa. Abner, who would have killed David if he had the opportunity, ó wá làjà. he came for Bọ́lá tó bá reconciliation. jẹ́ pé òótọ́ lọ fẹ́ bá mi làjà. Say, if actually you Múyàwó want mi to bọ̀, ó reconcile dẹ̀ with me, David wo oúnjẹ fún ó jẹ David owó said, ló. bring my wife, and he brought. Joabu And dìde David provided for nígbà tó him. dé wọ́n fún níròyìn àwọn ọ̀dẹ̀tàn ni. Now, òun ní ẹ̀tanú Joab, because he was a ó ní bitter, ẹ̀tanú kò ní irú ọkàn David. he was vengeful, he's unforgiving. torí pé wọ́n pa mọ́ ń bọ̀ bẹ́ẹ̀ tẹ́kọ̀ bá débẹ̀ máa débẹ̀ tí ò bá dẹ̀ débẹ̀ àánú tí ń sọ náà nìyẹn. ó ní torí pé wọ́n pa àbúrò rẹ̀ ní ojú ogun ni Because wọ́n ti pa Abner ni wọ́n ti killed pa àbúrò the rẹ̀ younger Abisai brother of Joab lójú ogun tó ń sáré lẹ́sẹ̀ dàbí àṣà at battle. Then he wants to retaliate. He has never forgiven. lọ́jọ́ àlàáfíà In the day of peace, ó ṣe bí ipò fẹ́ bá Abineri sọ̀rọ̀. he Ó kún ní appeared ìgbà. as if he wanted to communicate Abner.
and he stabbed him to death. Dáfídì fa aṣọ rẹ̀ ya. David tore his garment. Ó kéwú lérí. He put ashes on Wọ́n his bẹ̀ head. kó jẹun. Ó ní He kọ́nà was ṣe begged fún to un. eat. Tó ń bá He máa didn't fẹ́ eat kó till jẹ evening. títí òun máa fẹ́ wọ̀. Ó bu ẹ̀sùn. Wọ́n gbóòkú rẹ̀ He lọ báyìí. found Ó out gbọ́ blood. bàtà sílẹ̀. Ó káwọ́ lérí. Followed the dead body. Abineri, and, ó kú bí aṣiwèrè. Say, Ó kú Abner, bí you aṣiwèrè. died as a Àrò foolish ọlọ́wọ́ man. ni, àrò ọlẹ́sẹ̀ ni. were you lame? How managed were you killed like Gbogbo this? Ísírẹ́lì mọ̀ pé òun kọ́ ló pa Abineri. Everybody knew that he was not the one that killed Ó ní him. Joabu, gbogbo ẹ̀ ló fi àyájọ́ mẹ́rin lórí He Joabu. said, Joab, he pronounced 4 judgments or Pé curses torí òṣèlé upon yìí, him because you nǹkan have mẹ́rin á done máa bá ilé yín yí. this. 4 things will continually occur in your life. And Tí a family. bá máa jẹ́ ní ìràpadà, If we maintain a our ní redemption, ọkàn, ọrú ọkàn yẹn. we will have that heart Irú of ọkàn heart. yẹn ló wà fáwọn ẹni ìràpadà. That heart is for Ṣùgbọ́n the àwọn tí ò redeemed. tí ì rí gbàlà, But for those who are not saved, ọkàn tó wà nínú wọn ló wà nínú Joabu yẹn. the heart in them is the same with that of Joab. Kí Dáfídì má sọ nǹkan kan. Even if David didn't say anything, Abẹ́ ẹ̀gún ló wà. he's under a curse. Torí ẹ̀mí ìgbẹ̀san ló ń bá kọ́ wọ́rìn. Because the spirit of vengeance is in Ẹnìkan him. máa dẹ́tẹ̀ nílé rẹ̀. Somebody will become Ẹnìkan leprous máa tọrọ there. oúnjẹ nílé rẹ̀. Some will be begging A máa there. fi dàpá ẹnìkan nínú ilé Somebody rẹ̀. will be die of Tó ẹ má sorrow. gbàgbé èdè tí mò ń túmọ̀ o. Don't forget the Abẹ́ language. ẹ̀gúnlẹ̀ wà ẹ máa lọ. You are under a curse. Depart from me. Ẹni tí a bá ti pààrọ̀ àyà rẹ̀, ìbá ṣẹlẹ̀sìn, ìbá ṣẹlẹ̀sìn, ìbá ní activity, abẹ́ ẹ̀gún ló wà. Anyone whose heart has not been redeemed, no matter his activities in the church, is Ọkàn under a ìpààrọ̀ curse. àyà ni òun lójú ìgbẹ̀san kì í lójú It's only the redeemed heart or soul that is never vengeful. Bàbá yín rọ̀jò sí oko yìí. Say your father Ó rọ̀jò sí causes oko yìí. rain Ó rọ̀jò. to fall upon the wicked Ó yẹ land kí irú wa ẹ ti and kú ti pẹ́ righteous. táwa ẹ lè ṣubú. We are supposed to have died before we got born again. Was it not a favor that we found before God? That's the heart, the type of mind that we should have. This person is a potential believer. That this person is a potential believer. Kò ṣe pé ká lójú ìgbẹ̀san. Not that we should be vengeful. So gbogbo àwọn tó bá ti wà lábẹ́ ẹ̀gún Ádámù. As many that are under the curse of Adam. Ẹ má aníkàṣà àánú. Ẹ má gbàgbé mo ń sọ fún yín pé kíní kan ló wà lọ́jọ́ Jésù ìgbàlà Jesus gbogbo ọ̀nà tó fẹ́ is kí gbogbo after ìgbàlà. salvation to make sure that all Láti come ìgbà to tó ti kú repentance. oró ìgbàlà. From the day he died, is Tá bá tún ṣe after ìgbàsókè tán salvation. ìgbàlà. After the rapture, Nínú is still after ìtọ́jú ńlá salvation. ìgbàlà. Even in great tribulation, Lẹ́yìn working out ìtọ́jú salvation. níbi ìtẹ́ ìdájọ́ yìí ìgbàlà. And during this very Àwọn ẹni ìgbàlà ló wà judgment áfta period, ìgbàlà is after ìgbàlà salvation. Is ìgbàlà. after salvation. Ẹni tó bá ti wá gbà pé ò fẹ́ gba Jésù Anyone that pé ò perceives fẹ́ bọ́ àjàgà orí òun that sọ̀rọ̀ he is not willing to pé ò lift fẹ́ up gbẹ̀ his kó orí body, òun kalẹ̀. is not willing, Wọ́n ló willing ló to gbà ó deliver, to ẹ máa surrender lọ his lọ́dọ̀ cause. mi. You are the one that Èyí tí didn't èkú surrender wà, your èkú cause. wà lórí rẹ̀. Depart from me. Aṣẹ̀rọ̀ ẹ̀pẹ́ orí rẹ̀ ò fẹ́ There is àdúrà a curse kí ló upon lédè you. You Yorùbá. refuse to receive blessings of God. Bí Psalm 109 ni Like Psalm 109. tó jẹ́ pé taba túmọ̀ rẹ̀ dáadáa òun ló wọrí Júdásì lọ. It entered that was relevant to Judas Bẹ́ẹ̀ Iscariot. kàn gbé láti verse 16 to 17 kó bá ẹ̀kọ́ tí mò ń lọ mu. God, verse 16 to 17, Psalm 109. Psalm 109 16 to 17. Because the man did not earnestly remember to show mercy, but pursued and persecuted the poor and needy man Kò ṣàánú. and the broken in heart. Ó ń gbógun ti àwọn tó yẹ kó ràn lọ́wọ́. He was ready to slay. Bẹ́ẹ̀ni, yes, nítorí tí kò rántí láti ṣàánú tó ń gbọ́ bẹ́yìn. ṣùgbọ́n ṣe inú níbínú sí ọkùnrin tálákà àti Bẹ́ẹ̀. olùpọ́njú ni Bẹ́ẹ̀ni, kí ó lè pa oníròbìnú jẹ́ ọkàn bẹ́ẹ̀ni. bí ó ti fẹ́ ègún bẹ́ẹ̀ ni kí ó dé sí i. Ó fẹ́ ègún kéèpè máa mọ. Because if he desires curse, then he will be cursed. Tẹ́ bá kà Continually mí dáadáa cursed. àwọn èdè kọ́ mi ò ráyè. Bí inú rẹ̀ kò ti dùn sí ire. Ó ní kó lù fi sùn kó lọ dúró lọ́wọ́ ọ̀tún ẹ̀ kó fẹjọ́ ẹ̀ sùn. That the accuser should Ó ní stand by kéèyàn his búburú right máa dé. hand. Kéèyàn búburú Let máa dé. wicked people pursue him. So títí irú àwọn yẹn nínú ìrìn àjò wọn láyé àjẹ́ òde má jẹ wọ́n. Those people Èjò throughout búburú their ló máa dé lifestyle, wọn. they will be preyed Ìkà ènìyàn là á máa dé wọn. upon by witches Ẹni a máa and dé mọ́ wicked wọn. people. Olùfisùn The a máa fẹ́ ground lọ́wọ́ will sùn not be níwájú Ọlọ́run bountifully for them. láéláéláéláé The torí pé accuser will be abẹ́ by ẹ̀gún ni their wọ́n wà. right hand. Abẹ́ ẹ̀gún ni wọ́n wà. Because they are under Wọ́n curse. olùkọ́ mi lálẹ́ yìí
My hearer ó this ti morning, ráyè láti kúrò lábẹ́ ègún o. you have chance to depart from curse. abẹ́ ègún ni gbogbo ènìyàn wà o. Everyone being is under a tó bá curse. sọ́dọ̀ Jésù You à ń come to bọ̀ Jesus. kúrò lábẹ́ ègún. You will be removed from curse. ìgbà yẹn ló àgbà ẹ̀mí Jésù olùgbà. Then you will receive the Spirit ẹ̀mí of Jésù Jesus. máa ń ṣàánú ni. The Spirit of Jesus ẹ̀mí has Jésù máa ń mercy. ṣoore ni. The Spirit of Jesus Jésù is ò ní fẹ̀san. merciful. He never ẹ̀mí vindicates. Jésù ò ní The Spirit ẹ̀tanú. of Jesus is ẹ̀mí never Jésù máa ń bitter. dáríjì ni. He forgives. ó máa ń dáríjì ni. He forgives. ó máa ń yọ́nú. He's passionate. ẹ̀dá ènìyàn tó ń sọ pé ènìyàn ni mí ìyẹn ní ẹni ẹ̀gún ẹ̀dá Ádámù ènìyàn ni ọ́ Ádámù ni ọ́ ó fẹ́ jẹ́ ti Jésù. The nature that claims to be I am a person or whatever is the nature of curse. tètè máa bọ̀ lónìí o. Why not come to Jesus bàbá tó today? gbọ́ lónìí àyè wà fún akáyọ̀ǹda ara wa Those o. of us that have listened today, there's chance for us tí a bá to ti ṣe surrender ọkàn wa our padà lives. sí Jésù olùgbàlà. If we open our heart to òun gan Jesus, aláàánú ni o. He is a merciful á God. gbé ìdájọ́ kúrò lórí He ayé will wa. remove judgment from á our dẹ̀ wá lives. fún anírànlọ́wọ́ láti borí ẹ̀dá ènìyàn tó ń tì wá láti I will give gbẹ̀san. us victory over the nature of Adamic lórúkọ nature. Jésù lálẹ́ yìí ẹ̀ẹ́dì ìrànlọ́wọ́ gbà o. You will amen. receive help tonight in ẹ jẹ́ kí Jesus' n name. kókó méjì lábẹ́ ẹ̀. Let's take Ìkíní, 2 points. gbogbo àwọn tó wà lábẹ́ ẹ̀gún yẹn All that are under curse, ẹ̀gún yẹn kan àgọ́ ara wọn. it affects their physique. ó kan nǹkan tán ní. It affects their environment, ó their kan ẹranko possessions. wọn. ó kan ẹranko It wọn. affects their business, ó kan ilẹ̀ tán tí ń their ṣiṣẹ́. animals, their land they cultivate. ibi yí mi ká ní ẹ̀gún yẹn. They are entangled by curse. tán bá ti gba ìbùkún sórí. If they are blessed, gbogbo ohun tó yí wọn ká ní ìbùkún máa dé bá. the blessing will be extended to their environment. tẹ bá ń ka Deuteronomy ara yìí ká lálẹ́ You read jẹjẹrẹ ọlọ́run. Deuteronomy, tẹ bá Deuteronomy láti orí 28 láti Deuteronomy ẹsẹ̀ 28 from dé verse ìparí orí 15 yẹn. to the Ẹni pé end. gbogbo ẹni bá ti wà lábẹ́ ẹ̀gún. Anybody under a curse, torí pé ó kọ̀ láti má wá sọ́dọ̀ Jésù. because you refuse to come to Jesus. n tẹ́ pè ní ìgbọràn níbẹ̀ yẹn lábẹ́ májẹ̀mú tuntun Obedience in the Old ó wá Testament sọ́dọ̀ simply Jésù. means ẹ coming to lè Jesus. gbọ́ràn kẹ́ ẹ pa òfin Mósè mọ́. The obedience there is not synonymous to obeying the law of Moses. Thank you very much. ẹ máa bọ̀ lọ́dọ̀ Jésù It's ni. simply surrendering to God. yọ̀ǹda ara rẹ fún Jésù Identify olùgbàlà. yourself with the tó Lord bá ti Jesus. yọ̀ǹda ara rẹ fún Jésù You surrender olùgbàlà. your life to Jesus. àwọn ẹ̀gún wọ̀nyí ò ní bá All ọ. these curses will not Bẹ́ẹ̀ tó bá accompany ti you. yọ̀ǹda. But if you fail, àtẹlẹ̀ both the land àtàgọ́ ara and your body àtẹranko rẹ and your Àtọ̀nú animal, your àtòun tó ní pregnancy, gbogbo whatever ẹ̀ you pátá have, gbogbo ẹ̀ pátá will be under an influence. including emotions. Even your thoughts, kódà your títí emotions. kan pé kó kàn máa ní ìbànújẹ́ ṣá. You might continually have sorrow. lè fi máa rí i pé people are committing suicide frustration ló ń jẹ́ kẹ́kọ̀ọ́ abẹ́ ìgún náà èèyàn fi ń commit suicide. People commit suicide today under frustrations. when you are frustrated you carry wàá gbé májèlé jẹ. If someone is frustrated, he can take Torí abẹ́ ìgún ló wà. poison because Abẹ́ you ìgún are ló wà. under a curse. ó kódà tí ẹ̀gún yẹn bá jà tán wàá yá wèrè wàá dédé yá wèrè sórí títì. It will get to to the climax of madness. Somebody can become mad. ṣé mo pé èèyàn máa ń yá wèrè torí ìjà torí ẹjọ́ torí. Someone tí ò jẹ́ pé can èèyàn run yá mad wèrè. because of a case torí abẹ́ ìgún ni of abẹ́ feud. ìgún lè yàn wá. Because man is under ìrònú a curse. lásán jẹ́ kéèyàn yá wèrè. Your thought can even, gbogbo make you to be ọ̀pọ̀lọpọ̀ insane. nǹkan tó fa modern diseases ó ti abẹ́ ẹ̀gún wà. Most of the things that bring modern diseases and plagues from curse. ìpè Jésù tẹ̀ ń jáde sí wa. Jesus' call is still there for you. kí a kúrò lábẹ́ ẹ̀gún. That we should depart from under àwọn a tó bá wà curse. lábẹ́ ẹ̀gún la máa ní kó máa lọ bẹ́ẹ̀ Those yẹn who o. are under a curse will be kí ni díẹ̀ declared má to gbàgbé depart. kókó ńlá kan. Why? ẹ má gbàgbé kókó ńlá Don't kan. forget a very important point. ìlú ibi tá à ń lọ. Where we are ẹ̀gún ò ní going, sí níbẹ̀. no curse there. kò sí ẹ̀gún níbẹ̀. No curse there. fún àwọn Of tí a bá course, ti gbé ẹ̀gún kúrò lórí ayé wọn ló ń lọ sí ìlú tí ò sẹ́yìn. only those who is no more under a curse that will take there. ilẹ̀ ayé eléyìí àti fìré nítorí èdè. This earth have been cursed so because gbogbo of ẹni tó wà man. níbí ẹ̀gún wà lórí And ayé as wọn. many that are here are wọ́n wà ní under abẹ́ curse. ẹ̀gún. They are under curse. wọ́n wà ní abẹ́ ẹ̀gún. They are under a curse. ẹ wá sọ́dọ̀ mi. But Jesus say, Ẹ wá come to sọ́dọ̀ me.
Come to ẹ me. jẹ́ kí n sọ ẹrù yìí kalẹ̀. Let me lift your body. Torí àwọn wọ̀nyí kọ̀ láti sọ ẹrù kalẹ̀. Because these people refuse to surrender their Wọ́n kọ̀ body. láti ṣàánú. They refuse to have Wọ́n mercy. kọ̀ láti ṣojú rere. They refuse to Wọ́n show kọ̀ láti favor. ran èèyàn lọ́wọ́. They refuse to Wọ́n kọ̀ assist láti people. gbé nìkan lọ́wọ́ sókè. They refuse to lift Torí people náà up. ẹ kúrò lọ́dọ̀. Depart from me. Bí a ṣe wo Bíbélì àjọjọ máa yé wa, so kì í kẹ́ ṣe pé dédédédé. As we look at the Bible, we Ebi should ń pa mí, understand. ẹ fún mi I am lóhùn. hungry, you never give me Gbẹ̀ngbẹ̀ mi, food. ẹ fún mi I lóhùn. am thirsty, you Mo never wà ní give me hospital, water. ẹ wàá wò I mí. was in the hospital, you Mo never wà visited nínú me. ọgbà ẹ̀wọ̀n, ẹ ṣojú I was rere in sí prison, you never show compassion to bó me. tilẹ̀ jẹ́ pé nípa ní a máa ń yàbàrà pé àwa kìrìsìtẹ́nì gbúdọ̀ lọ wo àwọn tó wà ní ọgbà ẹ̀wọ̀n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n contextually ojú rere tí a bá ṣe sí ọmọ ènìyàn tó gba Jésù àwọn tó gba Jésù kò ní Jésù ń tẹnumọ́ níbí. Although we might expand it to our prison evangelism and hospital evangelism, but contextually it is pointing to believers that are born again. Kódà charity organizations have been established on this path nínú ayé gbogbo charity organization orí bíi ni wọ́n gbélé nínú ayé. Most of the charity organizations are established upon this basis. Àwọn akẹ́ndẹ̀ ti lò ó tí ọ̀gọ̀rọ̀ ti fi rí gbàlà. Some have used it to help others to be born again. Bí mi ò mẹ́nikẹ́ni mo mọ̀ kan tí gbogbo ayé mọ̀ George Muller of Bristol. If I don't know any other person, I know George Muller. Nínú ayé rẹ̀ ó dá ilé In orphanage his sílẹ̀ life, aláìní he bàbá. established orphanage Ó dẹ̀ fi gbàgbọ́ ń tọ́jú àwọn aláìní bàbá. and he took care of the orphans by Nípa àṣẹ faith. bẹ́ẹ̀ ọ̀gọ̀rọ̀ ọmọ aláìní bàbá ló gba Jésù. And through that, Tó kó sábẹ́ ilé tó many tọ́jú. orphans were born again. Adẹ̀mọ̀gọ̀rọ̀ And we know many tó ti also wá sí àwọn ilẹ̀ wa dúdú níbí. that have come to our land here. Ọ̀gọ̀rọ̀ ní òkè bá lọ skul tó jẹ́ From pé irú UK. abẹ́ àánú báyìí ni wọ́n fi gba Jésù tí wọ́n fi lọ skul See, tí wọ́n fi torí rẹ̀ láyé. many people who don't have been So, a ò lè educated, yọ but for àwọn ọmọ them, náà kúrò. you cannot remove them. Ṣùgbọ́n consensually kẹta ń sọ níbí yìí. But the real thing or the real context here is our Ṣùgbọ́n ní extension gbogbo of essential There service to is the a people of God. common denominator. The common denominator is the spirit of mercy. Ọkàn àánú. Ohun tó kó gbogbo rẹ̀ jọ ni ọkàn kí ni mo pè é? Mercy is Ọlọ́run nìkan ló pride. ní ọkàn Yeah, yẹn. only God has that Àwọn mind. ẹni rà padà nìkan ló ní ọkàn. Only the redeemed has that Àánú mind. tàbí ojú rere tàbí Mercy ìrànlọ́wọ́ or favour tí or a help. tí a rí nǹkan kan gbà kì í ṣe ohun tí a máa gbà níbẹ̀. That we give unconditionally. Kí mi ló lédè Yorùbá? Ṣoore ṣá. You do it Sorry, unconditionally. Thank you very much. Ìkejì. 2. Ẹ̀gún sinmi lé wọn lórí ẹ̀gún yẹn á máa bá wọn lọ títí ayérayé. The eternal sentence or curse upon them continue with them forever. Ẹ jẹ́ ká wo Bíbélì ká rí i pé àwọn kankan wà nínú Bíbélì mo ti sọ bẹ́ẹ̀ yẹn pé torí pé wọn ò yọ̀ dára wọn fún Jésù ẹ̀gún ayérayé á máa bá wọn lọ títí ayérayé. Because they refuse to surrender to Jesus, everlasting sentence or curse Kan ẹ̀ mo will sọ follow lẹ́ẹ̀kan them. yẹn irú eléyìí tó dé bá Jóábù. Look at the one that happened to Joab. Ẹ ò ní ìgbà àlàáfíà During the time of peace, tó ń gbẹ̀san he was vindicating. tó ta ẹ̀jẹ̀ ẹlẹ̀ ní And ọjọ́ he àlàáfíà. shed blood in the day of peace. Ọjọ́ àlàáfíà lóní o. Today is the day of peace. Ọjọ́ àlàáfíà lóní o. Today is the day of peace. Tí a fi ìrere àlàáfíà lé wa lọ́wọ́. And the gospel of peace has been handed over to us. Tí a pè wá ní ọmọ àlàáfíà. And we are called children of peace. Tí Bíbélì sọ pé Ọlọ́run ti pàṣẹ wa bá aráyé làjà sí ọ̀dọ̀ ara rẹ̀. And God, Bible says that God through us has Kọ́lítì kejì reconciled the nìyẹn. world Ó ló sì to fi iṣẹ́ himself. ìránṣẹ́ ìlàjà lé wa And he lọ́wọ́. handed over the gospel of reconciliation, the Ó ní- ministry of constitution to Tí ẹ us. bá tiẹ̀ bẹ̀rẹ̀ láti Kọ́lítì kejì ni mò ń kà yẹn. 2 Corinthians Tẹ́ bá bẹ̀rẹ̀ chapter láti 5. Orí karùn-ún yẹn. Tẹ́ bá gbé láti ẹsẹ̀ ìkẹtàlá. From Ó verse láwọn 13. amọ̀ ẹ̀rù Ọlọ́run. Say we know the fear of God. Àwọn amọ̀ ẹ̀rù Ọlọ́run. We know the Àwọn fear of yìí lọ́kàn God. padà. That's why we convert Tẹ́ bá bọ́ souls. sí ẹsẹ̀ kẹrìnlá. Ó ní ìfẹ́ Kristi ló ń ro kà It nínú is wa. the fear of God that steers our Ẹ spirit jẹ́ to do ẹ̀jẹ̀ the káàkà ẹ will má of jẹ́ God. kánjú torí a lè yé wa dáadáa pé a ò sí lára àwọn tó tẹ́gùn ń bájà tá a gbọ́dọ̀ lójú ìgbẹ́sán ẹ̀mí àwọn ló ń bá wa rìn ẹ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kọkànlá. nítorí náà bí àwa ti mọ ẹ̀rù Olúwa àwa ń yí ènìyàn lé ọkàn padà À ń jẹ́ ìrànlọ́wọ́ fún yàn yes ṣùgbọ́n à ń fi wá hàn fún Ọlọ́run ó tó ẹ wà bọ́ sẹ́sẹ̀ kẹrìnlá tẹ́ bá ti ẹ jẹ́ kán sọ òyìnbó ẹ̀ nítorí bá bọ́ ìfẹ́ sẹ́. Therefore, be conscious of fearing the Lord.
with respect and reverence, we seek to win people over to persuade them. ẹ bọ́ sẹ́sẹ̀ kẹ́lẹ́. nítorí ìfẹ́ Kristi ń rọ̀ wá. kẹ́ne kan nìyẹn our motivator our reinforcement tó ń ti wá tó ń mú wa ṣe ń tà ń ṣe. For the love of Christ controls and urges and impels us. It impels, it controls, it urges. Olóró kanú wa. Ẹ wá bọ́ sẹ́sẹ̀ kẹ́ẹ̀dógún. ó sì ti kú fún gbogbo wọn. Òkú ni everybody. pé kí àwọn tí ó wà láàyè kí ó má ṣe wà láàyè fún ara wọn mọ́. Bẹ́ẹ̀ni. bí kò sí fún ẹni tí ó kú nítorí wọn tí ó sì ti jíǹde. And he died for all, so that all those who live might live, no longer to and for themselves, but to and for him who died and was raised again for their sake. Ó ti tó tí ẹ bá ń wo lọ, ó ní nítorí náà àwa ni ẹ̀kọ́ fún Kristi. See, we are God's ambassadors. We are Ọlọ́run tẹ ambassadors pàṣẹ of wa Christ. làjà sí ọ̀dọ̀ ara And rẹ̀. God, through us, is reconciling Ó people wá to fi Himself. iṣẹ́ ìlàjà lé wa And He lọ́wọ́. handed down the ministry of Ìgbà tó bá dé reconciliation ẹsẹ̀ to 21, us. ó ní àfi Kristi ṣe ẹ̀ṣẹ̀ fún wa. See, Christ was made sin Gbogbo for wa us, lè di òdodo Ọlọ́run. that all of us might become Ẹni tí God's kò mọ ẹ̀ṣẹ̀ righteousness, kẹ́ṣẹ̀. though He never knew Ẹ sin. bá ń gbé láti ẹsẹ̀ ogún ẹ̀ẹ́rì níbi tó ti yanjú gbogbo ọ̀rọ̀ fún wa. See how He settled everything for us from verse àwọn 20. ẹni ìràpadà The redeemed, àwọn yẹn ni ó ní ọkàn Ọlọ́run. they have the mind of Kí ni God. mò ń tẹnu mọ́? Ọjọ́ àlàáfíà lónìí. Today is the day of peace, Ọjọ́ ìbá Ọlọ́run làjà lónìí. the day of reconciliation with Ẹni God. bá wá ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ lọ́jọ́ àlàáfíà, abẹ́ ìpè ló wà o. Anybody shedding blood in the time of peace is Ẹni under bá a ń lójú curse. ìgbẹ̀san lọ́jọ́ àlàáfíà, abẹ́ ìpè ló wà o. Anybody that is vindicative in the time of peace is under a curse. Torí ìgbà tí Jéésì ààrẹ tí Dáfídì lò yẹn, àlàáfíà ti jọba níjọba rẹ̀. Ẹnìkan wá lọ mú ẹ̀tanú ọjọ́ ibi, ọjọ́ ogun, ọjọ́ búburú. Òní èdè wa ni pé ogun jíjà rẹ̀ tán. Peace has been restored in the kingdom of David. So anybody coming trying to, to reverse it and bring a curse of yesteryears will definitely be under a curse. Wọ́n á ṣẹ̀ ọ́, wọn ò lè mọ ṣẹ̀ ọ́. There's no way people will not offend you, Ṣùgbọ́n ọmọ àlàáfíà ni. but you are a child of Abẹ́ ìgbéde wa. peace. Èdè tán kọ́ wa, bàbá wa ló kọ́ wa. Ẹ máa lépa àlàáfíà pẹ̀lú. Pursue peace with all men. Yẹn ni pé àlàáfíà máa sá lọ, máa lè lọ. And peace runs, you pursue after. Ìgbà tó máa lo èdè mí nìbò mi. Ó ní bí ó ti wà ní ipa tiyín, gbogbo ohun tí ẹ bá lè ṣe lábẹ́ òun ní ká ṣe. As it is at your own disposition, try as much as possible. Láti 17 to 21. Bó ti wà nípa tiyín, ẹ máa wà ní àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Be at peace with all men. Ìgbà tó máa parí 21 ní 21. Ẹ má máa jẹ́ kí búburú ṣẹ́gun yín. Don't be overcome Ibi a máa by lé evil. yín, ibi a fẹ́ ráyè, ẹ má gba ibi láàyè. Evil will want to prevail. Don't Ẹ má allow. jẹ́ kí ibi borí yín. Don't allow Ibi ló borí evil to Jóábù prevail níbí upon yìí. you. Ẹ fi búburú, Evil ẹ fi prevail rere upon ṣẹ́gun Joab búburú. here. Ẹ má jẹ́ kí ibi borí Overcome yín evil o. with Ẹ má jẹ́ good. kó rúbò yín lójú o. Overcome evil with good. Inú ayé ìbílẹ̀ wa o. You are in the world of Ẹ má jẹ́ káwọn evil. olubi kó ibi bá yín o. Don't allow people to bring evil into your life. Ẹ gbé rere lọ́wọ́. Carry good Tẹ́ bá ti into gbé your rere hand. lọ́wọ́, If you carry ẹ it, jẹ́ kó wọnú ọkàn yín. Let Ibi it ò enter borí into your rere rí. evil can never prevail upon Kó máa good. fi yẹn gbàdúrà. Mo ṣe máa sọ náà. Ibi ò tí ì borí rere rí. Evil cannot prevail Òkùnkùn ò borí over ìmọ́lẹ̀ rí. goodness. Darkness can never prevail upon Ẹ má light. jẹ́ kí búburú ó borí yín. Don't allow evil to prevail upon So, you. ọjọ́ àlàáfíà rẹ o. This is the day of peace. Òní ọjọ́ òtítọ́ ìrere. Today is the day of the truth of the gospel. Ẹni bá ti tẹ òtítọ́ mọ́lẹ̀ lónìí. Anybody that trample upon the truth tó and tẹ pervert the bíbélì gospel mọ́lẹ̀ lónìí tí today ò ka bíbélì sí lónìí. You pervert the gospel today. Ó wà ní abẹ́ ẹ̀. is under a curse. Ẹ wo Timothy kejì orí kẹta ẹsẹ̀ kẹjọ péré ẹ máa wo àwọn ẹsẹ̀ yòókù nínú ilé. Timothy kejì chapter 3. orí kẹta. gẹ́gẹ́ bí Jánésì Yes. àti Jáńbérì ti kọ ojú sí Mósè Yes. bẹ́ẹ̀ lé àwọn wọ̀nyí kọjú ìjà sí òtítọ́. Àwọn kan máa kọjú ìjà sí òtítọ́ lónìí. Àwọn Àwọn ènìyàn Jáńbérì àti Jáńbérì yẹn àwọn alálùpàyíyà tí wọ́n ń bá Mósè jà nílẹ̀ Egypt ni wọ́n fi wọ́n wé wọ́n kọjú ìjà sí òtítọ́. Yes. bẹ́ẹ̀ ni àwọn wọ̀nyí kọjú ìjà sí òtítọ́. Bẹ́ẹ̀ni. Àwọn ènìyàn tí inú wọn díbàjẹ́. Bẹ́ẹ̀ni. Àwọn ẹni ìtanú
ní ti ọ̀ràn ẹni ìtanù ní ti ọ̀ràn ìgbàgbọ́. ẹni tí ègbé ti mọ́ tí a ní di pa ẹni ìtanù ní ti ọ̀nà ìgbàgbọ́. Those who resisted Moses in Egypt during his manifestation of the power of God, we are likening the people that today oppose the gospel. They are worthless and they are outcasts. téèyàn bá ti ta bíbélì nù tó ta ìrere nù títí ó fi kú ẹni ìtanù ni. Anybody that perverts the gospel or resists the gospel to the end of his life is under a curse. àwọn ibi tẹ́lómi tí o ti yé wa àní Paul ṣe pé é ṣe pé ó kàn sọ bíbélì ni pé Alexander alábẹ̀bẹ̀ bàbá ó dojú ìjà kọ wá ó ní kọ́lọ́mù kó sọ fún kì í ṣe pé ó ṣe pé ó ń ka bẹ́ẹ̀ abẹ́ ìfúnná wa. Alexander the coppersmith did us wrong. May the Lord reward him accordingly. So he was not cursing. He was making reference to the word. àwọn tí ó tún wà lábẹ́ ẹ̀gún. Those who are still under curse. Bàbá Paul gan sọ lẹ́ẹ̀mejì níbi tó kalára dé Galatia orí kẹfà. In Galatians chapter 1 àwọn tó bá ti báyìí tó bá ti gbé ìrere mí ìkàlẹ̀ yàtọ̀ sọ́dọ̀ kú Jésù. Those who pervert the gospel. tó fi nǹkan mí ìdìbò ìrere. If they pervert the gospel, they will be under a curse. They are under so ẹni ìtanu ni wọn. And they are rejected. ẹsẹ̀ kẹfà sí ìkẹsàn. Verse 6 to 9. Yes. ṣùgbọ́n kí ẹni tí à ń kọ́ nínú ọ̀rọ̀ náà máa Galatians chapter 1. orí kẹne orí kẹfà ló ń kà. orí kẹne ẹsẹ̀ kẹfà. Chapter 1 Galatians. Bíbélì sọ̀rọ̀. ẹnu yà mí. bẹ́ẹ̀ni. nítorí tí ẹ ti kúrò lọ́dọ̀ ẹni tí ó pè yín sínú oore ọ̀fẹ́ Kristi sí ìrere mìíràn èyí tí kìí ṣe òmíràn bó tilẹ̀ ṣe pé àwọn kan wà tí ń yọ yín lẹ́nu tí wọ́n sì ń fẹ́ yí ìrere Kristi padà ṣùgbọ́n bí ó ṣe àwa ni tàbí áńgẹ́lì kan láti ọ̀run wá bí ó bá ń wàásù ìrere mìíràn fún yín ju èyí tí a ti wàásù fún yín lọ jẹ́ kí ó di ẹni ìfibú. sọ́dìbò ẹ̀. I am surprised and astonished that you are so quickly turning, renegade and deserting him who invited and called to you by the grace of Christ, and that you are transferring your allegiance to a different, even an opposition gospel. Now, not that there is any other genuine gospel, but they are obviously some who are troubling and disturbing and bewildering you with a different kind of teaching which they offer as the gospel, and want to pervert and distort the gospel of Christ. ṣé ẹ rí ohun gbogbo tí ò bá ti sí ní abẹ́ yìí tí Paul pè ní ìrere ní Kọ́ríńtì kínní orí ìkáàdógún ẹsẹ̀ ìkẹta sí ìkarùn-ún Kristi kú a sì òkú rẹ̀ ó jíǹde gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí àti bẹ́ẹ̀ ó ní n tó bá ti yàtọ̀ sí yẹ fún ètò ìgbàlà ìrere mìíràn. Whatever is not in line with the death, burial, resurrection, and ascension of Jesus Christ is another gospel. ẹni bá ti sọ pé èèyàn máa rí gbàlà nípa iṣẹ́ ọwọ́ rẹ̀ ìrere mìíràn. Anyone that tells you that you be born again through your handiwork, that's another gospel. You have to struggle before you are born again. Salvation is by grace. But you will be rewarded for all your activities after you are born again. Come as you are. That's the gospel. Any other thing established different from that has polluted the gospel. Jesus said, if I come, will I find a living faith in the world? That very the type of gospel that hand you over to God. Anything different from that, from faith, is not the gospel. Anybody that establishes that in the church should be careful, because only the accursed people behave that way. Àwọn tó bá ti wá ń yí bíbélì padà ìwé ìfihàn sọ yẹn ìwé òwe sọ Deuteronomy sọ tó wá ń yí bíbélì padá. Those who pollute the Bible or pervert the Bible. tó ń yọ tàbí tó wọ́n ń fún kún ẹrù. or maybe they remove or add to the Bible. ẹ̀mí ìsàlẹ̀ ni kì í ṣe mi tó tókè wá. It is the spirit of hell, not from heaven. ẹ̀mí ìsàlẹ̀ pátápátá. The inspiration from ẹ pit máa rí of àwọn ẹsẹ̀ hell. yẹn nínú àwọn àkọlé tó wà lọ́wọ́ wa tó dá àkókò gbogbo. See them in our references. Ntí à ń túmọ̀ ni pé ẹ kúrò lọ́dọ̀ mi ẹ̀yin tó wà lábẹ́ ẹ̀gún. Depart from me, ye that are under curse.
kókó kejì sínú iná Into everlasting fire. àìnípẹ̀kun. Into everlasting Tí a fire. bá fi ẹsẹ̀ wé ẹsẹ̀, Compare verses. inú iná àjò òkú. That is the fire that burns Gẹ́gẹ́ bí forever and èdè ever. Jésù olùgbàlà, inú iná àjò òkú. Fire, Mátíù everlasting orí fire. kẹta ẹsẹ̀ kejìlá, jẹ́ kí n ka díẹ̀. Matthew chapter 3 verse 12. Jẹ́ kí n ka díẹ̀. ẹni tí àtẹ rẹ̀ ń bẹ lé ọwọ́ rẹ̀ Bẹ́ẹ̀ni, yóò sì gbálẹ̀ ìpakà rẹ̀ mọ́tótó bẹ́ẹ̀ni, yóò sì kó àlìkámà rẹ̀ sínú abà bẹ́ẹ̀ni. ṣùgbọ́n ìyàngbò ni yóò sì fi iná àjò òkú sun. Iná àjò òkú, Mark orí kẹsàn-án 48. Kẹ̀ka ìbò ìkan nínú rẹ̀, iná àjò òkú. Mark níbi tí 9:48. kòkòrò wọn kì í kú Bẹ́ẹ̀ni, tí iná náà kì í sì kú. bẹ́ẹ̀ni. Sọ̀yìnbó ẹ̀. Mark 9:48. Where they are warm, which preys on the inhabitants and is a symbol of the wounds inflicted on the man himself by his sins, does not die, and the fire is not put out. Àwọn èdè Bíbélì kan ti wà tí Àìsáyà sọ nípa ibí yìí, Isaiah chapter 66 verse 24. In Isaiah 66 verse 24, Àwọn there's olùkọ́ a Bíbélì sọ similar pé bóyá language there. àwòrán yẹn ló wà lọ́kàn Jésù nígbà tó ń lo àwọn èdè yìí. Some Bible scholars believe that the picture in that Isaiah 66, was 24. actually corroborated by Jesus when he spoke here. 66. wọ́n sì jáde lọ Yes, wọ́n sì wo òkú àwọn tí ó ti sọ̀tẹ̀ sí mi bẹ́ẹ̀ni. nítorí kòkòrò wọn kì yóò kú Kòkòrò wọn kì yóò kú. bẹ́ẹ̀ ni iná wọn kì yóò sì kú Bẹ́ẹ̀ni. wọ́n sì jẹ́ ohun ìríra sí gbogbo ẹran ara. A máa ṣàlàyé To expatiate more. torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ló ti ṣàlẹ̀ pé Ọlọ́run ò dáná kalẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kíní kan ló dáni lójú pé ìyà ayérayé ló máa wà fún gbogbo ẹni tí ó bá ti kọtí dídí sí ìrere Jésù olùgbàlà. There are many lectures going on that God has never and will never build or construct any hell somewhere. But one thing is sure is that as many that neglect the gospel of the Lord Jesus Christ, they are bound to be there. Ẹ jẹ́ kí n lo èdè méjì kí n tó parí ẹ̀kọ́ alẹ́ yìí. Bí Ọlọ́run bá lè rán Jésù lọ sọ́run àpáàdì lọ dá lẹ́jọ́. If God could judge Jesus in hell, send him there to be judged. Èdè yẹn ló máa gbé mi lọ sí kejì. Ìyókù ẹ̀ máa bá a gbìyànjú díẹ̀ láti túmọ̀ díẹ̀ ṣùgbọ́n ẹ rí i pé We try to ipò explain. òkú wà. There are, show, Ẹ̀hẹ́n. Ipò òkú yẹn which is the abode of the dead, ibi àwọn òkú ń gbé. where the dead dwell down Ìkan there. inú ìyà. One in suffering. Jésù jẹ́ ká mọ̀ yẹn Jesus let nínú us ìtàn know Lúùkù orí in the kẹrìndínlógún story of Luke bí chapter gbogbo ayé 16. ti ẹ̀jẹ̀ yàn rẹ̀. Even if everybody Lúùkù orí contradicted kẹrìndínlógún Luke ẹ̀ka chapter bíbélì láti ẹsẹ̀ 16. kọkàndínlógún kì í ṣòwéré o. This is not a Ìtàn ni o. proverb, it's a story. Bíbélì ń sọ̀rọ̀. ǹjẹ́ ọkùnrin ọlọ́rọ̀ kan wà Bẹ́ẹ̀ni, tí ó ń wọ aṣọ elése àlùkò bẹ́ẹ̀ni. àti aṣọ àlà dáradára Ẹ bọ́ sí 22 torí àkókò mi kúrú. ó sì ṣe Yes, alágbèékú bẹ́ẹ̀ni. àìsí ọwọ́ àwọn áńgẹ́lì gbé e lọ sí òòkàn àyà Abraham Ó kan àyà Ábúráhámù nìyẹn ní Párádísè ibi ìsinmi. ọlọ́rọ̀ náà sì kú pẹ̀lú Bẹ́ẹ̀ni. a sì sin Bẹ́ẹ̀ni. ní ipò òkú lé ó gbé ojú rẹ̀ Ipò sókè òkú yẹn ni ẹ̀ nínú ìṣẹ́ oró ẹ̀ka. Ó ń bẹ nínú ìṣẹ́ oró. omi tí òró mi mu. ó sì rí Abraham lé òkèèrè Ó ti tó ẹ̀sọ̀ òyìnbó ẹ̀ torí àwọn tí ò gbọ́ mi ní Yorùbá. And it came to pass that the beggar died and was carried by the angels into Abraham's bosom. That's paradise. The rich man also died and was buried. That's hell. That's And under in punishment, hell. under curse. And in hell he lifted up his eyes, That was where he was looking for water. No water. He was under torment. being in torments. Thank you. So, nígbà tí Jésù iṣẹ́ ìràpadà ò ní pé The work of redemption will not be tí a complete. bá fi Jésù ṣe ẹ̀ṣẹ̀ If Jesus was made sin, tí gbogbo ìdájọ́ bá pàdé lórí Jésù if olùgbàlà all judgment met on tí him, a bá dá lẹ́jọ́ níbí yìí if he is not judged here, ẹnikẹ́ni ò lè rí gbàlà. nobody can be saved. Àkíyèsí pàtàkì fáwọn tó ń sọ tán a máa ń yẹ Jésù sí pé Jésù tóbi jẹni tó máa lọ sọ́run àgbàdì tó bá ti tóbi jù láti jìyà ẹ̀ṣẹ̀ a jẹ́ pé gbogbo wa ló máa jìyà ẹ̀ṣẹ̀ wa.
Some people, in attempt to reverence Jesus, saying that Jesus is so benevolent to go to hell. Then, if Jesus is so benevolent to bear our sins, which means our problem await ẹ us. bẹ̀rẹ̀ láti bí arí igi àgbélébù. Look at from ẹ wo gbogbo èdè tó lò pátápátá. Look at all the gbogbo èdè rẹ̀ statement pátápátá. made. ó ní gẹ́gẹ́ bí Jónà ti lu ọ̀sán mẹ́ta. as Jonah used mẹ́ta nínú ẹja. 3 days and nights èèyàn in lọ the sí belly ìsàlẹ̀ of the ilẹ̀. fish, so also the Son of Man is going to the heart of the inú earth. ìtura ni Jónà wà. Was Jonah in pleasure? tẹ́ bá kà dáadáa Jónà tiẹ̀ sọ You pé read it? òun wà ní ipò òkú. Jonah Òun said wà he ní was ipò in òkú. hell. mo wà nú ìnira ní ipò He òkú. was in hell. ipò òkú yẹn ni Jésù. That it was where Jesus went. tẹ́ bá tó lọ sí orí igi àgbélébù. Go to the cross. Ọlọ́run gbójú ẹ̀ kúrò. God took away his eyes from ìdájọ́ him. wá bá Jésù olùgbà. Judgment came to Jesus on ó the wọnú cross. òkùnkùn He biribiri. went into darkness. tí ò sí ìmọ́lẹ̀. No, there was no light. inú òkùnkùn yẹn ló bá lọ sí ìsàlẹ̀ ilẹ̀. From there, he descended to gbogbo the heart sáàmù of the pátá earth. Jésù tún fún àwọn ọmọlẹ́yìn pé wọ́n ń sọ̀rọ̀ nípa mi wòlíì sáàmù wọ́n ń sọ̀rọ̀ nípa mi ìyà mi tẹ́lẹ̀ àti ògo tí yóò tẹ̀lé. Jesus expatiated the book of Psalms that all of them talked about him, his suffering first, and the glory that will come tí ẹ bá dẹ̀ after. wo particularly Psalm gbogbo àwọn tó tiẹ̀ sọ pé kò lọ sọ̀rọ̀ àpáàdì kí ni wọ́n mìn ṣe bí gbogbo wọn ló ń yẹ Psalm 16 tí Pétérù yàn ní Acts chapter 2. People that argue that he never go to hell. What of Psalm 16? He say you never abandon your Holy One in hell. So allow him to see àwọn á ní corruption. kò lọ sọ̀rọ̀ àpáàdì. And you say he didn't go there. gbogbo yín Pétérù yàn ní gbogbo onígbàgbọ́ ló ń yàn. All believers kí quote ni I him. mean by that? Kí ni I mean by that? So kí ni mò ń tẹnu mọ́ ni pé tẹ́ bá lọ sí Psalm ó lọ sáàárín àwọn òkú tó ti pẹ́. He went ìdájọ́ rẹ̀ mọ̀ mẹ́ mọ́ mi into lára the midst of kíkan. the dead for ages. His judgment stick to my body. torí Fiercely. agbésókè He was agbésókè raised. kúrò ní ayé. He was raised from the a lọ wall gbé sórí ìtẹ́ lókè. and he went to ohun the májú throne jẹ on high. ohun jó ọ̀nà sọ elébi yóò fa gbogbo ènìyàn sí ọ̀dọ̀ ara. Say, I will draw all men to so lónìí myself. ṣe ló ń fa wàá gòkè o. He today is lifting us up. so tí a bá dá a lẹ́jọ́ If he was judged tọ́lọ́n bá gbójú ẹ̀sẹ̀ and gbẹ. God took away his eye, gbogbo argument ẹnikẹ́ni máa ṣe Every argument of òyìnbó lẹ́ any ń man. sọ o òyìnbó lẹ́ ń sọ o you are wasting your ẹgbà time. Jésù òyìnbó lẹ́ ń sọ o Accept the ẹni Lord máa Jesus. túmọ̀ gíríkì ẹni máa túmọ̀ ẹsẹ̀ o tí You might Ọlọ́run be bá gbójú kò interpreting lára Greek Jésù or whatever. tó o bá ti kọ Jésù sílẹ̀ ẹ̀gbẹ́dẹ̀ tó lónìí èyí yìí ni àyànfẹ́ ọmọ mi ẹni tí lẹ́ẹ̀kejì ẹ máa gbọ́ So- ẹni bá wá gbọ́ tiẹ̀ nù. If God, despite the fact that Jesus is the only beloved Son that he loved, that everybody will listen tí ẹ bá ti to, he dìmọ́ still allow him to be judged. ìdájọ́ á kúrò lórí yín that's all you can do ẹ kó gírámà kúrò ẹ kó thesis ẹ kó gbogbo eléyìí tẹ́ ẹ ń sọ kìnìkan jẹ́ sẹ́dá kò kàn mí àdá alẹ́jọ́ ká má bàa dá yín lẹ́jọ́. He was judged for you to be exonerated. Ẹ jẹ́ So kẹ́ what kúrò you need lórí to yín. do is to identify gbogbo yín with lọ́wọ́ him. ẹ pé àfi Jésù ṣe ẹ̀kú. You know Jésù Jesus díẹ̀ was ní- made curse for us. èpè mọ́ ó He di was, ẹni he was cursed. ìfibú ní ẹni And tí a gbé kọ́ and he sórí died the death of an accursed person. fún ẹni tí ò bá gba Jésù ẹni ìfibú ní. Anybody that refuses to accept Jesus is cursed. à ń bọ̀ bẹ́ẹ̀ nínú ẹ̀kọ́ tó ń bọ̀ a máa ṣàlàyé rẹ̀ ẹ rí i pé iná yẹn mi ò tú tán lónìí ta là á da fún ẹ pàdé mi nínú ẹ̀kọ́ tó ń bọ̀ so ọ̀run ṣèrò Now, ilé tẹ́lẹ̀ next time we discuss who are the real owner or inheritors of that so lónìí fire. káyọ̀ ń dára wa Today we should surrender our ẹ̀kọ́ lives. rẹ̀ dúró lórí pé ẹ jẹ́ kí a pààrọ̀ àyà wa o Let our hearts ẹ be wá sọ́dọ̀ changed. Jésù lónìí o Come to the Lord ẹ Jesus jẹ́ ká mú today. ìdájọ́ kúrò lórí So wa that o judgment will be removed ìdájọ́ wà from your lórí wa life. látẹnu Ádámù o. Judgment have been there from Yọ̀ǹda Adam. ọkàn rẹ kó jẹ́ kí Bíbélì ráyè kó jẹ́ kẹ́kọ̀ọ́ ráyè má gbógun sí ẹ̀kọ́ Surrender o. your heart. Don't wage war against the Bible. ọjọ́ àlàáfíà lónìí má gbẹ̀sẹ̀ lọ́jọ́ àlàáfíà má gbẹ̀sẹ̀ lọ́jọ́ Don't àlàáfíà. vindicate in time of jẹ́ peace. kínú ẹ̀ tẹ́ ọmọ Be at àlàáfíà peace. nìyí You are ilé children kílé of tẹ́ bá peace. ti wọ̀ àlàáfíà ní Any yóò house wọ̀ you enter, peace enters there. ẹ̀rí àgbà tó dìde kó òun òkú tó bọ́ sáà ní àwọn ọmọdé yìí kí ló kébù sílé wọn. When he rose from the dead and came to the disciples, he said, Peace be unto you. mo ti fi hun yín mi ò fún aráyé ẹ̀yin ni mo fún I've given you peace, not to the entire world. mi máa bà lé wa The Holy Ghost will possess us mi máa ràn wá lọ́wọ́ and will help us.
àní ṣègbè láì ṣàánú wọn. We will not perish because of ẹni mercilessness. tí ò bá ti ṣàánú á ṣègbè láì Anybody that is not merciful will perish. so lónìí tá a bá ń sọ pé kẹ́ sórí ẹ Today, if you say do good, wàrà rẹ ló ń ṣe fún o you are doing for yourself. wàrà rẹ ló ń ṣe fún o You are doing it for tó bá sọ̀rọ̀ yourself. fún òjíṣẹ́ Ọlọ́run You ṣe fúnra rẹ. do for the men of God. You are doing it for yourself. Do it for the children of God. You are doing it for yourself. You shouldn't be proud. You've done it for yourself. It shall be well with you. You will not be judged. The Holy Ghost will accompany us. The Holy Ghost will accompany us. There's time. There's still chance. There is still room with the Lord Jesus. Ẹ̀wà ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀. Wọlé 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 nísinsìnyí. Enter now. Ẹ̀wà ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀. Let us pray in Jesus' name. In that you give us the grace to bear your fruit, to be your good representatives, good ambassadors. Touch us, O God, in a new way, so that the spirit of vengeance will disappear from our lives in Jesus' name. Amen. This is the era of wickedness, unprecedented activities of darkness everywhere, provocations here and there. Lord, we pray that you help us, O Lord, to be what you want us to be, to do good, to be compassionate, to be merciful. Help us, O Lord, in Jesus' name. Amen. We don't want to perish at the end. You will give us grace to do what you want us to do and do it unconditionally in Jesus' name. Amen. In Jesus' name I pray. Amen.